Carmen, comme un docteur, Nishallah, vous avez conservé le conservatoire 023 638 2299. D'abord, Iberi, on est, we need confirm it to Awagba. Ati Beta Sara, ton Jackie Bukata Sari Yan Kaka. Et Jackie a cocobé, la tour de Sara. Chamopolo, on est à mon coco fichuaju, qui a tout fait, non, mais télé. Kato Faya, fia, on est tout pour télé. Ah, fun Sara, si a ma sari bibukata, yon ni kia kia, ki ne kote feba mi wa, ojo Thursday, la manche Sara yi. Ojo Thursday, ti a de manche Sara yi, ou da, ti a ba fili bere Sara yi, ou wak pe jo a ri re li, ak bodo ma shile kon lo shu. Nou to ba fili mwe bere Sara yi, to ba ti mwe lara, ou bodo ma shile kon lo shu. To ba shi Sara yi, da da fon du kon, ti o ye, ti o bolo liye, fon du kon, mo fo ba tori mi bura nigba to ba fi de to tele nkan ti o dun nkan to larinrin nkan to lagbara lo kan ti o ma fi se sara ki la nkan to ma fi se sara ni ojo Thursday nkan meje ohun na lo fe ba mi wa agbadu funfun oka baba funfun jero ewa funfun rice bubu ala mo rice to je white to je funfun sugar ati yo o je meje eje tun kale kan si pa mi wa agbado funfun oka baba funfun jero ewa white rice white mara e to ma ni brown lara bi awon arosa bi kilon pe yan ati yo ati sugar nkan mejeje yi ba mi ti ni nile ba mi miss gbogbo e papo ko ba ma so mi sibe ko ba ma so mi ko kan anybody ba mi miss e papo wa bora si iho soro to fi miss eyen ba mi fi pa ogbo are lato kede le ku wa ba mi toron to ba fe sinu agbado ati gba nkan to kale yen ba mi ma won ni ojo Thursday ni aro kutukutu ni idaji ohun la ma won ise ni ojo Thursday pelu godan ta ba le ma won be lo sese abe kan losu ta ba gle gbinyoju e lodun kan dodon ni ka dupe fọlọhun iyen lo be wa ba mi gba itutu ti a fi ti awon agbalagba fi jawo buruku kuro ninu oro eyan kilo fe ba mi wa eso odoro nikan ni ko ba mi jo eso odoro ohun nikan ohun ni ko ba mi jo loto to ba ti jo yen ma fi atare sin yen wa ba mi mu eku asin gbigbe 16 opolo gbigbe 16 adon 16 ombe 16 atare 16 wa ba mi jo yen loto ebu mejeji ba mi da papo ti o ba fe fi gbe ipese ti o ba je wi pe a fe ki awon agbalagba jawo loro wa o kete ohun la ma fi gbe ipese yen amọ to ba ja si wipe a fe be awon agbalagba ko se pe a fe ba awon mule debi pe ko ja oloro wa ko ma ba wa ko ma da kan waru to je pe a fe fi be awon agbalagba ni pepeye ohun la ma fi gbe ipese yen cha pe pepeye a ma ro ko emi iyen be amọ to ba pe owo ohun la fe fi wa erun ede ni erun elede ohun la ma lo gbogbo awon ti mo so e ko si etale gesi to ba won aka gesi sin si bo won aka gesi mejo ko won aka gesi 20 ko si e to won wa ta le gesi a de ma bo a ma din a ma fi epo din ka to fi gbe ipese yen ah ise yi confirm gan o ko da ko le gbolohun kokan ko ba mi fi ebun yen sori ipese yen igbe eyan le lo iwo ni kokan lo le lo awon eyan o le fa eyan na nu ebun yen na ka won na lo pelu gbo olohun a ma je fun wa a de ma la fun wa bi osumare 08136 38 2299 o non number mi ko yi pada o bo to a fe kan si mi lori e kan si mi ibere ti a ba ni e jo ma ja wa bere bere ti o ma wa oke e ma ka ma bere se se yen pe se se yen o pe a wa ti okunrin to nsun rara fokunrin egbe o ye ke mo pa ko se lo nse a wa ri 11 jo kan baba wa kan so wi pe ah pelu ogun nkan tan fi kale awon ta won je ya lowo account ka kiri awon o le ma fi ru e kale o amo de ki la mu aye ki la mu lo asan ni empty and dead bi a se wa saye lowo fifo òun náà la ṣe máa padà lọ́wọ́ fìfo vanity upon vanity òun náà ni ọ̀rọ̀lẹ́ ayé ọlọ́run ò má jẹ́ àwáyé asán má jẹ́ àwáyé gẹ́gẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ọlọ́run á jẹ́ kó mọ bá a lára mu ẹ ṣeun gan-an.